ọ̀rọ̀ tó ń lọ ẹ bá wa kíyèsí. ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ kẹ́kọ̀ọ́jú ra gbà wọlé. Chairman Fitiatu Deen, Yorùbá Central Mosque. Nígbà tí ẹ fi Alhaji Ọlánrewájú tẹ́ ẹ fi jẹ balógun àdínì Yorùbá, kí ni àwọn CMC ṣe nígbà náà? Sírú àgbékalẹ̀ ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ nígbà tí ààrẹ yìí tó ti wà nígbà náà ni àbí àgbélọ̀rọ̀ ọ̀rọ̀ ni? Akẹ́bẹ̀ ṣe béèrè mo ṣàlàyé ìrànwájú ìkọ̀lá fún ní oyè wọ́n tó bí èèyàn márùn-ún tẹ́ gbogbo oyè wọn oyè Yorùbá Mùsùlùmí Kánò ní gbogbo ẹ̀ tó kárí Yorùbá alága CMC àníṣe wọ́n wà ń bí ìdókòwò ìjọ́nà lọ and láìgbà tí ètò yìí lọ tán kò sí complain kankan kò sí lẹ́tà kankan bóyá verbal or written complaint from any Muslim Yorùbá organization in Kano. I'm the secretary of Council of Muslim Community. To the best of my knowledge, as the chief scribe of the CMC, there was none. Alága Alhaji Ọlọ́nkẹ́mi. Yes, sir. Mo ní àrídájú tí ó sọ wípé ẹ ti fikùn lukùn pẹ̀lú CMC láti fi oyè ààrẹ Mùsùlùmí Fitiatu dá Alhaji Láfẹnwá lọ́lá. Kí ló ṣe òfin tí ẹ fi jájú tí ó gbé ètò ìkalẹ̀ só ti yàn sísì tipẹ́ ni sófin náà ti wà tipẹ́ àbí ẹ ṣẹ̀ṣẹ̀ jókòó? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé káwọn Inú ìlú mi gbọ́ dùn dáadáa. pé ìwé tí ẹ mú dání òun ló ń sọ̀rọ̀ nípa resolution of àbí reports. Torí tí n bá ní sì ń gbọ́ on the 30 ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún 2020 tá a wà nínú ẹ̀ ni wọ́n ní gbogbo àwọn mùsùlùmí wọ́n jókòó papọ̀ wọ́n ṣe resolution yìí. Nítorí wọ́n á yà mí lẹ́nu ẹjọ́ dákun mò ń bọ̀. Tí a bá lọ wo ìgbà tí ẹ parí ìpàdé náà lọ́jọ́ náà lọ́hùn, a rí i pé Dr. Tajudeen Sodiq Imam, chairman CMC, àwọn ni wọ́n fọwọ́ ní buwọ́ lùwé. A dẹ̀ rí pé Alhaji Abdulfatai Adéwuyì Usman assistant secretary ni wọ́n buwọ́ lùwé. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ṣe pera yín ní akọ̀wé CMC. Ṣé kìí ṣe pé àárín yín nínú CMC ṣé kìí ṣe pé nǹkan kan ń lọ láàrin tí ẹ fẹ́ jẹ́ kí àwọn ayé ó mọ̀? Ẹ sọ fáwọn èèyàn gbọ́. Àkọ́kọ́ bí tẹ́ ti fi ọ̀rọ̀ tí sinimá ti gbé to the best of my knowledge kò sí gbọ́misọ́mi tó ní CMC ètò ń lọ ètò CMC ò sì wọlé a sì jọ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olóyè wọn sì gbaṣẹ́ lọ́wọ́ mi mo sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbára tí ìlú òfin CMC fún mi di ọ̀la ìgbà tí a bá fi dìbò mi kò láṣẹ ọlọ́ torí pé mọ́ṣáláṣí mi ò ṣe CMC èmi Ọlọ́ọ̀kẹ́ mi ò ṣe CMC ọ̀rọ̀ tó wà nílẹ̀ gan CMC is a mediator. Yorùbá community executive ni wọ́n lọ sílé ẹjọ́ ni wọ́n gba ẹjọ́ pé kí kóòtù fún àwọn ní àǹfààní káwọn fi yanjú ẹ̀ nílé CMC wá jókòó lórí ọ̀rẹ́ nígbà táwọn èèyàn pè wọ́n náà wọ́n á lọ sí Yorùbá community ní executive wọ́n wá sọ Yorùbá community àwọn olóyè wọn pé kóòtù pé káwọn lọ yanjú ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ni CMC wá fún wọn. kẹ́ mo ṣe ń sọ lọ CMC dúró bí ẹni tí wọ́n ní kó wá yanjú ọ̀rọ̀ láàrin apá kan àti apá kan kẹ́ẹ̀dẹ̀ lè mọ̀ pé wọ́n ní dá mandate láti Yorùbá community àwọn olóyè Yorùbá community wọ́n kọ letter of mandate ní CMC lọ́wọ́ pé ẹ bá wa yanjú ọ̀rọ̀ ẹ bá bọ́rọ̀ ẹ̀sìn ni. Now àjọ yìí ní 9th of February CMC ṣe lóyún ní 31st ọdẹ tí lóyún ní 31st March. ẹjọ́ dákun. Ṣé àwọn olóyè ilé ọba wọ́n láṣẹ láti dẹ́rù nǹkan bẹ́yẹn o àwọn ò láṣẹ? Irú kí nìyẹn? Láti sọ wípé kí CMC kó intervene lórí ọ̀rọ̀ mùsùlùmí. Nígbà tí wọ́n rí pé kíní ọ̀hún ti èròǹgbà wọn tẹ́lẹ̀ ní wípé àwọn láṣẹ nígbà tí wọ́n wá rí pé àwọn ò ní àṣẹ wọ́n wá rí pé CMC is another body tí wọ́n lè gbé iṣẹ́ báyìí fún pé kó look into it torí pé gẹ́gẹ́ wọ́n ní pé kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ ká dá sí in the first place tí a bá ní issue láàwa mùsùlùmí ọ̀rọ̀ yìí láàrin ara wa
wọ́n lọ pé ẹ̀dá wọ́n ní wọ́n bá wa pé ẹ̀dá kò ṣe sùn lọ́wọ́ kí n dá àgbo but there was no issue they started issue there is no any ambiguity about this issue except someone wants to create one ọ̀rọ̀ yìí ò rújú. Does it derive authority from anywhere? Tí a bá joyè ọwọ́ rẹ̀ ní authority from somewhere for a constitution that will empower you to be able to do this. Alága fi Sàwárí Àdínrè Yorùbá Central Mosque I have authority lórí mọ́ṣáláṣí mi nínú ìwé òfin. Oyè tá a jẹ́ yìí is more or less oyè ká máa fi gbẹ́sìn ga ká fi encourage ẹ̀ ń tà fún kó fi ní platform àbí kó fi ní kẹ́tọ́ máa fi pè é gẹ́gẹ́ bí ẹ tó ń ran mùsùlùmí lọ́wọ́ àti ẹ̀sìn Islam ẹ dákun ẹ tó bá ní kí irú ìyàbẹ̀ yẹn má wàá ṣe ń ràn lọ́wọ́ ẹ̀ ṣé ó tàn fẹ́ràn mùsùlùmí ni àwọn fẹ́ràn àdínì Islam lórí resolution tí ẹ sọ àti joyè tán ẹ bá wọn sọ yẹn wọn ń sọ̀rọ̀ bá a ṣe máa jẹ nígbà tá a ti jẹ tán ṣe rí i pé medicine after death à nínú òfin wọ́n ń sọ̀rọ̀ kan lẹ́nu wọn láwọn kan wọ́n ní àwọn oníkan mọ́jọ àwọn kan follow ìlànà procedure mo wá fẹ́ bi wọ́n who has that procedure lọ́wọ́ oyè yóò tí wáyé rí we initiated it and we turban it ṣé n gbọ́ mi now I'm not asking them àwọn tó sọ pé wọ́n kan follow lànà who has that monopoly of the procedure to my dictate but this is the procedure before now there was no any procedure anywhere. So I'm not asking them where is the procedure kato joyi. Alájọ Ọlọ́nkẹ́mi. Yes sir. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè ǹjẹ́ nígbà tẹ́ jẹ àwọn oyè tẹ́ jẹ síwájú lọ́hùn àwọn procedures wo lẹ follow àwọn ìlànà wo lẹ follow kẹ́ tó fún wọn ní gbogbo àwọn oyè. The same pattern a máa yan committee àwọn àfàmà àbí àwọn scholars they will screen these people. Tabati tí wọ́n screen wọn wọ́n submit report ilé máa adopt ẹ̀ á lọ bá wọn á fún wọn níwèé wọ́n acknowledge ìwé wa wọ́n á lè get back to us verbally or in written bá wọn gbà á lè jọ agree date á lè fix the personalities that a fẹ́ lò that a fẹ́ fún wọn bá agree situation á lè fún wọn invitation there are a lot of individuals that invite alága special guest àwọn onílù àwọn olórí Yorùbá bá a ṣe gbímọ̀ àwọn president Yorùbá community gan I invite 118 tó wá síbẹ̀ wọ́n dẹ̀ grace ẹ̀ kò dẹ̀ sí kankan kò sí and I want someone mo fẹ́ kí ẹnìkan wá sọ fún mi pé ta fún lóye yóò competent àbí kò yẹ kò qualify láti gbàrú òye torí pé qualities of ìjẹrù òye kan wá kàkà òwe ẹni ní àbí òye. And let me tell you lórí resolution CFC 31st of March no date here. But it was after 5 days after my calling to Bukalaga CFC because I have not received the resolution. Just on fún ọjọ́ Saturday Sunday last Saturday meeting general meeting at the collectors the CFC dated 7th April about 7 days after and they gave me this 5 days after this has been given out to other parties on the Full Committee Executive on the Fonoba Council. I as a major stakeholder on the issue. Mine was delayed for 5 good days. The minute we got it, we held general meeting in my mosque and we took decision and we wrote them a letter dated 7th of April 2020. And the chairman of CFC acknowledged the copy of the letter where we are making observations and telling them so gbogbo request are be lọ́wọ́ wọn kò sí ìtàn fún wa ńbẹ̀ 4 requests la béèrè a ní oyè tá a ti jẹ oyè ààrẹ mùsùlùmí Yorùbá Kánò tàbí bí láàrẹ fún Alhaji Moshood Salawudeen láfẹ́ wa afẹ́kórè mẹ́mbẹ́ owó tá a ná àwọn tó ń dùn sọ́kọ̀ láti ṣe ní open program they should give us money because bẹ́sẹ̀ wà lórí mọ́ṣáláṣí as I speak with you àwọn tó ń disturb program yìí ẹ̀kẹta petition tí wọ́n kọ pé mọ́ṣáláṣí fẹ́ da ìlú rú this thing has been documented. The security agencies have copies. If anything happen in that mosque, they will say, yes, we have received a letter informing that this mosque can cause trouble in Kano. But if they are able to redeem the image of the mosque, inú wa ò bá dùn púpọ̀. Ẹ ṣe yẹn ní ìkẹta. Ìkẹrin, a ti sọ pé tí a bá ti jọ faramọ́, gbogbo ká bá jọ faramọ́ pẹ̀lú ògo Ọlọ́run, a jọ withdraw case táwa institute against wọn.
àwọn náà sì withdraw èyí tí wọ́n pè wá lẹ́jọ́ àwa jọ ṣe resolution kan náà táwa ó sign táwọn parties àgbẹ̀ lọ sí kóòtù ó sign because eléyìí ò wọ kóòtù when you are making peaceful resolution between two parties and by the time the resolution fi jáde quote me oh just sorry we are on live program I will not say quote me share it let it go viral Fitiatudeen at Oba Council we have not met in any single meeting before this resolution came out báwọn parties sọ ní issue gbọ́n tán fẹ́ wọn gbọ́n tán fẹ́ kájọjọ́ síra wọn ẹ̀ wá lè ṣe resolution and the parties did not sign. Alhaji Ọlọ́nkẹ́mi tí a bá nígbà ara wa lásìkò èyí tó jẹ́ àwọn ọ̀tá fẹ́ gbọ́ láti ẹnu yín àti gbọ́ mo dẹ̀ mọ̀ pé àwọn aráalé wọn bẹ wọ́n ń wò ó wọ́n mọ̀ gbọ́n tí à ń sọ báyìí àwọn náà wọ́n lè sọ wípé àwọn náà lè sọ báyìí wípé ẹni yìí o irọ́ ló ń pa ní o àbó òótọ́ àmọ́ tí èmi mọ̀ ní ìsìn tẹ́lẹ̀ fi ń dá wa lójú ní wípé resolution letter tí ó wà níwájú mi báyìí. a ti kọ ìwé ní lórí tó fi hàn pé is no longer relevant because we've written a letter on it and this letter has been read in the general meeting of council of muslim community. ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú CMC lórí rẹ̀. àná àwọn faramọ́ àwọn tó kọ síbẹ̀ nígbà tá a gbé délé lọ́dọ̀ wa mọ́ṣáláṣí not me now àwa wà mí nígbà tí wọ́n pass resolution yìí àmọ́ kẹ̀kẹ́ gbẹ́ ni a gbé lọlé ẹgbẹ́ ní kò táwọn lọ́rùn pẹ̀tù pé ó yẹ kí CMC mediate ni not creating law not giving conditions kẹ́ bá ka àwọn tó wà ń bẹ̀ conditions àtọ̀tá ìtàn fún wa wọn sì fáwọn tó ń condition kankan. Okay. A mediator cannot give me condition. mo adúpẹ́ ní ọyẹ púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa àjíǹde ara yóò máa jẹ yín. àmín o àmín o. gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ olórí mo ti ń ṣe àdúrà náà tẹ́lẹ̀ yìí pé ọlọ́run ní sọ yín dìdí iwájú lọ́pẹ́ ibi tí yín máa rí sí. àmín a tún máa wò lọ́jọ́ iwájú tí ó bá ṣe é ṣe ká tó pè yín wá àmọ́ ní agbára ọlọ́run gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀ngbà gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọjọ́ kìíní àná á padà gbogbo yín pátápátá là á kàn lára tí ó ń kálukú sọ ti ẹnu ẹ̀ ń tà ń fẹ́ ó ní ètò àlàáfíà a fẹ́ dàrúdàpọ̀ ń táwa ń fẹ́ ni báwo ni àlàáfíà ó ṣe jọba láàrin ara wa báwo ni ìfẹ́ yóò ṣe jọba láàrin ara wa ìfẹ́ àti àlàáfíà òun ló mú ìlú tòrò tó sì mú ìlú gún ọlọ́run ọba yóò jogún àlàáfíà fún wa. àwa náà fẹ́ wàhálà kọ́rọ̀ ẹ̀ níyànjú kálukú kù sí. olóòtú ètò ẹ dákun ẹ ní bínú mo fẹ́ tọrọ ìyọ̀ǹda ìṣẹ́jú kan sí méjì torí pé ọ̀rẹ́ mi dáadáa Kamaludeen Balogun honourable is a comrade we are contemporaries àdèmọ́ dáadáa àdèjọ́ máa ń relate dáadáa lórí ọ̀rọ̀ òṣèlú àti lórí ọ̀rọ̀ community ní mi dùn pé wọ́n wá síbi wọ́n sọ̀rọ̀ wọ́n á fẹ́ sáré mẹ́nuba ọ̀yọ̀kan méjì nínú nǹkan tí wọ́n sáré sọ. ẹ jẹ́ káwọn èèyàn wọlé. àkọ́kọ́ tí wọ́n sọ gbogbo tí wọ́n sọ pé ó ṣe láàrin èmi àti bàbá tí wọ́n ní bàbá sọ pé ká lọ sún oyè kí àwọn sáìsì ń kọ̀ọ̀fì dá sí eléyìí kò rí bẹ́ẹ̀ rárá nínú ẹ̀dùnkún láwọn náà ò sí ń bẹ̀. bákan náà wọ́n ní aṣíwájú Alhaji wa Murtala ló ṣe ṣe wọ́n ní wọn sí lára ni wọ́n àmọ̀ sí nǹkan tó ń lọ àmọ́ ẹ dákun tẹ bá wo petition tí wọ́n kọ against mọ́sálásí Fitiatudeen ẹ bá wo petition yìí Alhaji wa tí wọ́n jẹ́ aṣíwájú Murtala ló ṣe ṣe wọ́n sign petition yìí ní on the 5th of February màá fún yín copy torí tó bá padà wá síbí látọ̀dọ̀ wọn kẹ́lẹ́ máa pé àṣé ẹ sign petition yìí wọ́n dẹ̀ ni wọ́n sí ìlú wọn mọ̀ sí ẹ dákun kéèsì àbí ẹjọ́ àbí ọ̀rọ̀ tí yóò bá mọ̀ pa rẹ̀ ṣé èèyàn á máa sign petition rẹ̀ bí? àìṣọmọdé o onípò ni wá o olóyè ni wá o aṣíwájú ni wá o ọ̀rọ̀ tá àwa mọ̀ sí tá a sì lò àwa sign petition ní on the 5th of February against mọ́sálásí Yorùbá Central Mosque petition yìí wọ́n kọ sí DPO No Man's Land ìyẹn ọlọ́pàá wọ́n dẹ̀ copy Honourable Commissioner of Police wọ́n copy Commandant Nigerian Police Force Zone 1 wọ́n copy Egrima Hakimi Fege wọ́n copy Director SS wọ́n copy DPO Sabongeri Market Division wọ́n copy Commandant FRSC wọ́n copy àwọn societies
àti Yorùbá community tó jẹ́ àwọn olóyìnbá community ẹ dákun ṣe tí ò sí ìlú tí ò mọ̀ sí ọ̀rọ̀ tó ń lọ ìjà àmọ́ sáyìn irú ìwé ìdí ìbéèrè tó fẹ́ béèrè lò eléyìí mi sọ pé wọ́n wà ń lu o àwọn èèyàn ń gbọ́nlẹ̀. ẹ̀yin tẹ́ ẹ wà ń lé àtẹ̀yin tẹ́ ẹ wà nínú ọkọ̀ àtẹ̀yin tí ẹ wà lẹ́nu iṣẹ́ ẹ dákun èèyàn tán ní kò sí ìlú tí ò mọ̀ sí tó ń lọ àmọ́ ní 5th of February adẹ̀fẹ́ wéláwà ní 9th of February ó sì sign petition ní 5th of February petition sì tẹ̀ wọ́n ọlọ́pàá lọ́wọ́ ní 5th of February Imam Central Mosque wa Sheikh Zikirullah Shuaib ọlọ́pàá sì pè wọ́n ká wá jẹ́jọ́ lórí petition yìí ní that same 5th of February èyí ló mú wa tá a fi gba ìwé lílé ẹjọ́ ká fi protect ara wa ká bá mọ́ ara sí wa. Show me the signature. ẹ jẹ́ mo dání kọ́bọ̀ kàwọ́ ti yín. ẹnu yín náà lè ti ń dùn pẹ̀lú ẹnu oníkàníkà tí dùn. ẹ tó ojú first page lẹ́tà yẹn ká má sọ pé àkànlọ́ wá bíbà kan wá kán rí cover page lẹ́tà yẹn gan cause page méjì ní second page ní signature yẹn wà. èmi sì bí wọ́n rí èmi pàdé wọn ní June nínú lockdown ìyẹn aṣíwájú ní festing èèyàn méjì wà ń bẹ̀ mo sì bí wọ́n pé kí ló dé tẹ́ sign petition against mọ́sálásí Yorùbá nítorí ọlọ́run àti èèyàn tó sọ ni pé wọ́n ní wàhálà wọn ní káwọn wá sign yẹn kódà àwọn òkà káwọn tó sign yẹn billahi lazi ilahi la wọ́n á ní with your level with your reputation àti pòyín ẹ wá sign ìwé láìka. ẹ̀yin ará lé ẹ máa fi ọkàn bá ètò lọ gbogbo bí wọ́n ṣe ń sọ yìí torí pé láìpẹ́ láì jìnnà á pè àwọn náà wá ẹ máa sọ̀rọ̀ lọ. nítorí sọ fún mi lọ́dọ̀ lọ́dún lórí petition tí wọ́n sign wọn náà kàdé káwọn wá sign yẹn tán bá ìṣèpàdé ní ọba in council tán bá ìpàdé 10 aṣáájú ló preside 8 ìlú àbọ̀ ìsábà sọ̀kalẹ̀ mọ́ aṣáájú ló preside 8 bí wọ́n ṣe máa wá kéṣe máa wá lọ tá gbé ra tó competition tá gbé wa lọ sílé ẹjọ́ tó fún wa ní pé àwọn náà gbé wa lọ sílé ẹjọ́ àwọn náà gbé wa lọ sílé ẹjọ́ bí aṣáájú tẹ́ pọ̀ àwọn náà wá ń darí ètò tí abọ́ ìsábà dá sí tí abọ́ ìsábà sọ̀kalẹ̀ mọ́ wọn àti wá ní mọ̀ sí ọjọ́ mi lójú ìbéèrè tèmi lélẹ́yìí o tó bá tún ní CMC wa bá gbogbo Yorùbá Central Mosque ṣèpàdé alága CMC wa first vice wa second vice wa treasurer wa wọ́n pọ̀ tán wá tí wọ́n bá a ṣèpàdé ní mọ́ṣáláṣí wa àwọn obìnrin wa ọkùnrin wa àgbà arúgbó wa wọ́n gbọ́ ohun táwọn èèyàn wa sọ fún wọn wọ́n dorí kodò dọ́nà ni wọ́n lè fèsì àgbà wa sọ̀rọ̀ lóbìnrin àgbà wa lọ́kùnrin sọ̀rọ̀ ọ̀dọ́ wa sọ̀rọ̀ ọkùnrin sọ̀rọ̀ obìnrin sọ̀rọ̀ àwọn ẹni táwa sí pé àwa la kan ṣagílà ń dà lóru pé ìjọba ò fọwọ́ sí i tí wọn bá fọwọ́ sí wọ́n ti impeach wa we are organized institution kan wá sí mọ́ṣáláṣí kan wá wo ètò wa wọ́n ti impeach mi níta tí wọ́n fọwọ́ sí tí wọ́n ní à ṣe tí wọ́n rán wa àwa máa jẹ wọn á ti yọ wá. ẹ tún sọ mí fún wa. bákan náà wọ́n tún mẹ́nu bà pé wọ́n pa bí o wọ́n sọ̀rọ̀ common sense ibi tá a bá ti ní ìwé òfin common sense should not play in torí àwọn tó ṣe ìwé òfin yẹn náà common sense náà kó jọ tí wọ́n fi ṣe ìwé òfin tí ó mọ gáìdì wa so tí ìwé òfin bá ti wá wà a gbọ́dọ̀ wá lo common sense mọ́ ìwé òfin yẹn láàkọ́ refer sí gẹ́gẹ́ bó ṣe tó àbó ṣe yẹ tó gbó ló ń gáìdì wa ìtọ́sọ́nà wa tí ìwé òfin ọba wa tí ó bá sí tí à ń sọ yẹn nínú ìwé òfin àyẹ̀sọ̀ wa pass bylaw tí ó cover à ń tà ń sọ lọ́wọ́lọ́wọ́ so ìwé òfin Yorùbá community lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ti yí padà tí review rẹ̀ kò fún ọba in council ní àṣẹ ní agbára bó ti wò kéré mọ kọjá sọ̀rọ̀ ẹ̀sìn àtọ̀rọ̀ òṣèlú kọ́ lọ mú jáde tó bá wà. Now give them the final on that. Dẹ̀ bákan náà ìdákun lórí ọ̀rọ̀ yẹn náà wọ́n sọ̀rọ̀ wọ́n fẹ́ gbọ́ ìyàwó ẹnìkan ṣe rí gbogbo ìbájọ́ wọ́n yẹ Yorùbá ńlẹ̀ kò ń ṣe ìdílé kan gbogbo àjèjì wa ńlẹ̀ we are all strangers in Kano the Yorubas so gbogbo ìdáwà fẹ́ jẹ kò ń ṣe ìdílé ẹnìkan tápẹ́lẹ̀ Yorùbá ni ó yẹ ọba jíjẹ ó lọ́wọ́n lé tó ń jẹ ó yẹ ọ̀tún ó lọ́wọ́n tó ń jẹ ó yẹ aṣípa ó lọ́wọ́n tó ń jẹ bẹ́ẹ̀ níbí gbogbo Yorùbá ńlẹ̀ kò sẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ sí ó mú mo ṣe wáyé ìbéèrè tí mi lẹ́tọ̀ọ́ sí kódà bó ti sọ mo náà fẹ́ jẹ ààrẹ kankan kò Yorùbá ń Kánò kọ́kọ́ sí dàrúwà yìí náà o àwọn náà mẹ́rìtì rẹ̀ gbogbo Yorùbá ló ní àǹfààní láti jẹ oyè Yorùbá oyè lè dàdẹ sọ yìí náà oyè tí Yorùbá mùsùlùmí ni àwọn àwa mùsùlùmí Yorùbá láti mọ discourse rẹ̀.
kó tó di pé ìwà mọ ìyàwó tí wọ́n náà fẹ́ gbà àtọmọ tó fẹ́ fẹ́ ẹ dákun ìyàwó tá náà fẹ́ gbà ọmọ tá náà fẹ́ fẹ́ ọgbọ́dọ̀ wá sọ àwọn ará ilé ń gbọ́ tọ́ba tí wàá sọ àwọn àmọ́ tá sọ ní lórí. àwọn èèyàn ń gbọ́ yín wọ́n sì ń wò yín gbogbo tẹ́ ń sọ yìí ó lè sí látọ̀dọ̀ wọn wá. nígbà tí a fẹ́ kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí ẹ sọ pé nígbà tí ẹ wà nínú ìpàdé kan ẹnìkan dìde léyìí tí ó náà jẹ́ olóyè nínú Fìtíátù Deen bí n bá ṣe pé ẹni Alhaji Yunus Salaudeen Ọlánrewájú tí a náà jọ kan lára gbòógì pàtàkì. tán jẹ́ balógun àdínì Yorùbá Kánò. tí a jẹ́ balógun àdínì Yorùbá Kánò. kí ni wọ́n ló ṣẹlẹ̀ lábẹ́nú tí wọn ò jẹ́ ká yó mọ̀ tí wọ́n fi ní àwọn tako kí ẹ fi Alhaji Mansur Láfẹnwájú oyè ààrẹ. ẹ bá yẹ sọ́jọ́ náà lọ́hùn tí mo ṣe ń sọ lọ wọ́n ní tó bá jẹ́ pé ẹlòmíì la fẹ́ fún ní oyè yìí àwọn faramọ́ ká fún un pé àmọ́ Alhaji Mansur Láfẹnwá làwọn ò fẹ́ ẹni tí ààrẹ fún kódà àwọn sọ pé ṣèbí gbàtàkọ́ fún Alhaji Kasim Tayo Akande ní oyè yìí pé ṣèbá àwọn náà bá wa lọ́wọ́ sí táwọn náà bá wọn pressurize kan gbàngbà náà lọ bí táwọn bá gbà ní àwọn ò tako pé kódà gan oyè tàwọn tá a fún àwọn balógun àdínní alẹ́gbà ká fún Alhaji Mansur Láfẹnwá àmọ́ oyè ààrẹ yìí àwọn ò fẹ́ ká fún wọn. nítorí ìdí sọ́kọ̀ sọ ni pé wọ́n ní wọ́n ṣe àwọn ní ààfin ọba Yorùbá àsìkò oyè lè ṣe oyè ààfin ọba Yorùbá oyè tí mùsùlùmí ni ní Yorùbá tó bá yẹ pé tọ́wọ́ tí Alhaji Mansur Láfẹnwá fẹ́ joyè ní palace ọba Yorùbá tó bá ti bèrè fóyè kán fi ìyà ẹ̀jẹ̀ kán mọ́ fún epo ṣẹ̀wọ̀n àmọ́ eléyìí wọn lè wá transfer of punishment là ń pè léyìí ibi téèyàn ti tẹ̀ ti sọ pé wọ́n ṣẹ̀gẹ́ lẹ́dínlọ́gbẹ́wẹ́ sọ o ibi tí ẹ sọ pé tẹ̀ àkíyèsí kò ṣẹ̀ kò wá síbẹ̀ kẹ́fì àjẹ́ mbẹ̀ ẹ wà lọ fi àjẹ́ lọ́nà mi èmi ò tí ì gbọ́ eléyìí o fẹ́ ká fi làákà ẹ̀ gbọ́ o èèyàn ṣe Mr. B Mr. A wá ní ìṣù pẹ̀lú rẹ̀ wá nítorí pé ó ti ṣe Mr. B èyí fìyà jẹ kò ṣeé ṣe àbákan náà bá dẹ̀ wo ọ̀rọ̀ oyè yìí àwọn ò mọ bóyá kankan wà lábẹ́nu àwọn ò mọ nǹkankan àmọ́ nǹkankan wọ́n bá wá ní nǹkan míì tó wà lábẹ́nu láàrin ara wọn oyè yóò sì lè dá rúgurùgu sílẹ̀ kò lè dá ìkùnsínú sílẹ̀ kò sì lè dá wàhálà sínú ìlú láàrin ọmọ Yorùbá torí pé èyí tó yẹ kó tó le jù ó ní orí ààrẹ oníwàásí mùsùlùmí Yorùbá Kánò tẹ́ pé ó ní ṣe pẹ̀lú àáfà tí ó sì dá wàhálà lẹ̀ eléyìí náà kò dá wàhálà lẹ̀ ibi tí wàhálà ti wá náà láti sọ yìí bíbẹ̀ kọ́ gbogbo Yorùbá mùsùlùmí wọn pariwo wọn protest wọn ṣe kéèsì. ẹ fi ń yí àwọn ará lé nísìnyí pé Alhaji Yunus Ọlánrewájú bẹ́ẹ̀ni àwọn ni wọ́n pilẹ̀ bẹ́ẹ̀ni ìtako bẹ́ẹ̀ni tí wọ́n sì wà nínú ọba nǹkan sọ bẹ́ẹ̀ni ó ń la àwọn èèyàn wa ń gbọ́ nílé bẹ́ẹ̀ni mo sì mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà Alhaji Ọlánrewájú àwọn náà wà bí torí òdu ni wọ́n kì í ṣe àìmọ̀ fún olóko wa torí pé ọ̀rọ̀ sọ̀nùkùn ojú sọ̀nùkùn là á fi wò ó láìpẹ́ ní gbára lásìkò mo rí i pé àtẹ̀jáde kan wà tó fi hàn wípé ilé ọba wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láti tako tọ̀bán ààrẹ mùsùlùmí níjọ́ tẹ̀ ń ṣe ìwúyè gangan kí ló fà á tí wọ́n fi lọ sí tọlọ́pàá àti pé tí wọ́n sọ ń bẹ̀ wọ́n fi ń yé wa wípé ẹ fẹ́ dàlúrú sí àdàlúrú yẹn ní ẹ̀bùn lẹ́sẹ̀ bẹ́ẹ̀. ẹ ká kọ́kọ́ wúra wa physically pé àwọn èèyàn bẹ́ẹ̀ bí ọmọlúwàbí ǹjẹ́ tó jókòó ìjẹ́ ó jọ jàgídíjàgan ǹjẹ́ tí ò bá jọ ọmọlúwàbí ìjà máa ṣaṣíwájú fún ìjọ ẹ̀sìn pàápàá jùlọ ẹ̀sìn Islam so eléyìí yóò máa jẹ́ ìdáhùn àmọ́ tí a bá wo ìwé tí wọ́n kọ heading ìwé ní agbára kó tó di pé ẹbẹ̀ ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìlànà a ti kọ ìwé sí Commissioner of Police kan fún wa ní security cover ní ọjọ́ yẹn torí pé èrò tó tà expect gbà náà yóò tó bí 1,500 to 2,000 crowd so I need the security cover fún àwọn personalities tó gbà àtàwọn jẹ̀mọ́ a kọ̀wé sí Commissioner of Police a tún kọ̀wé sí DPO No Man's Land léyìí tí wọ́n ti delegate wọ́n ti assign officers tó máa fún security cover tá a bá fẹ́ da ìlú rú
mo rí pé ní àwọn ẹ̀dà ìwé náà lọ́wọ́ yín bẹ̀rù. wọ́n wà lọ́wọ́ mi wádìí láti dé bẹ́ẹ̀. tí o ta bá fẹ́ dà lúrú á wà lọ sọ fọlọ́pàá pé ẹ máa kọ́ àwọn ọlọ́pàá bọ̀ wá sí ta fẹ́ dà lúrú ebi ò bóyá ó bá làkà ẹ̀ mo èèyàn fẹ́ cause trouble ó wà sọ fọlọ́pàá ọlọ́pàá kọ́ máa give me security cover pé mo fẹ́ dà lúrú ẹ ti mọ̀ pé a dà lúrú. nítorí ẹ̀kọ́ sí orí petition yẹn wọ́n ní disturbance of peace in the state that can escalate to a conflagratory dimension by Fitiatuddin Islam Society of Nigeria. And when you say conflagratory kí ló gbiná kí ráyọ̀ ti ṣẹlẹ̀ túbọ̀ ẹ̀ nìyẹn ẹ dákun ká fojú nù àwọn ò fẹ́ pass comment eléyìí ló mú wa torí pé ẹgbẹ́ omi tó kọ lẹ́tà yìí sí SS director tí SS director bá gbarú ìwé yìí tí ò bá act on it tí wàhálà bá ṣẹlẹ̀ lùlù that man will be held responsible because wọ́n ti fún nírú ìwé yìí. ẹjọ kí ni déètì tí ó ń bẹ ní. 5th of February. 5th of February ọjọ́ karùn-ún oṣù kejì ọdún 2020. tí programu kọ ọjọ́ mẹ́rin. èyí tó fi wá kọ eléyìí kí ló dé tí wọ́n wá kọ ìwé sí CMC pé ẹ̀yin CMC o kẹ́ ẹ pé láìka àwọn sí programu yìí wá wo programu yìí wò ṣé ó tọ́ bọ́ ṣe fẹ́ ṣe yìí àbí ò tọ́ o wọ́n ṣe yẹn o CMC ò mọ̀ sí gbogbo àná CMC ò mọ̀ sí o CMC bẹ́ngbà náà o gbogbo àwọn imams ẹ padà pé gbọ́n mọ́ o tẹ̀fí kọ́ ọdún ìwé yìí o. lè tẹ̀fí yé wa wípé lásìkò gbogbo ìgbà tí gbogbo kìíní ìfi ń lọ lọ́wọ́ kò sí ẹgbẹ́ mùsùlùmí Yorùbá kan tó takò àrígbọ́. ọ̀rọ̀ tó ń lọ ẹ bá wa kíyèsí. ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ kẹ́kọ̀ọ́ jùlọ gbà wọlé.